Everything Jesus Christ can do. Anybody I mean, say no, you can say a thunderous amen. Won't you any city? Won't you any syllable? I know your Jew. Listen to the second prophecy. If they don't know what you want to say, I'm going to tell you, I'm going to tell you today. Don't look up at Jerusalem, you'll look to me, you can call Sadu, you go on to snipe. I said, can no woman live up on back down, including my PA. Lato, the law. Oh, wow, I want to die like 20 years ago. Someone come out, I worship, I want to be alone. Oh, yeah, yeah, I'm going to die. You want to say, I will leave, say, Kaina Jarabaka. Right. Ogun eyin ti eru to dori yin lo nbe lori yin dara ti osan Jesus e ba ri ami se loruko Jesus eru eleye jabo amen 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 emi o mine ta for long way no any come bu mi lori social media someone is not on social media o bu mi ni o. He's insulting me. Lenny, come and go to Canada. And one other person heard from Canada. I said, you want me to hear or anything for me? Anything want me to go? The one that is looking for me, find me where that person is insulting me. Into any that way for me, me or Tim Barrett, last year, Mutin Sisi Oluwa. What other person has given to me, I've not received it since I've been in the ministry. Oh, no, my, get your tie in your lane and baby, tie your hair. Don't allow your enemies to push, pursue to where your joy is. As a show can near your Tuesday to go down last week Tuesday. We had a show last week Tuesday. By over 200,000 people. Those that watch it all over the world, over 200,000 people. And then come here, my judge, any colleague in the other tier, Kawuna. Ah, about to far for you, entire Sopeco, Nino. Tia, when you're in your native thing, Kirile will leak. Tia, think Kirile alafa. A pastor is watching me right now. Is the worker that make your callings to be forgotten. The one you employed that you will rest other person scattered your church. He scattered the whole church. Those good people in the church, he took them away. Anthony Oroyen Dambiba. Who is that person that is concerned with this word? Baba, miss of my boy. My father said, Unfegda, the Olodumari. I want to fight like God. Allah, no fegda, the Olodumari. And the merciful want to fight like God.
only my game, move fair phone in Tia Yibapada. The one that the other us covenant to return everything that God has taken from you. To battery and his she. You can say a thunderous amen. In Tia Yakolo, Nino Elway. To feel the DNA to gain. Oh, Yabapada. Want to car? Was his hair like a law? Oh, but he had to see. Ah, so that will be more. More for okay. More for. More for. More for. More for. More for. Anybody I miss, you know, you put my water. Can say me as a car of all far, you go to sooner or be a Let this program go viral. Hey, anybody I miss? Mo dori kodo nu le mi lojo kan. One day I was in my house. We don't win him more. To worry, you get this. I know me. Well, that was very good. To have a chance, he said, your man, bank on me. What? Your man is a Jimmy. What does that would have? Destroy me. It's all I think. He came by. He said, Miss Yap. Oh, my God. Hey, but do you hear what God said? Oh, you want me? Me to rip him on more loss. The little car. God said, because I'm taking to the next stage. Montoya, you got it. And I'm ending your environment. Montoya, you got it. I went that come I want to buy a one who go. There are some people that must not go with you to play. I went that come back, tell about buying a little lady. But they got aha to the promise land with you. What value your light yet? They will destroy. You know we? And your phone, a woman, a lady, a phone, if you pay me, you. iPhone. The same phone you used to call people, he bought it with my money. Oh, she told any time full of water, she moved any lolly or logo to give back any day. You gave the money and you sent the money to the. I don't know about what you want to do, but you want to do it. But I want to get away. I want you for one and say, see, lay. Somebody want to break out will be more bank and get there. Where the problem comes from? I want you to get away. The people you give money to in Nigeria here. Yeah. Moments of any woman, it ain't woman. I should tell the women that are looking for children. It won't need a lawyer. A lawyer. Why would you start to complain? Discussing with people. Yes, so that then you're talking in your son. You tell people everything about your family. Yes, so for Yanni. Your marital home. Yes, I see it alone, Nick, if you say. God said you should make it secret. Like that one day. Don't start complaining. Tell people your stories, your history. Hallelujah. Hallelujah. And the king, Iya won't be. Mama, tell me, can you do your favorite? Kilo, this Iya won't be. The lower man, the ugly, the pimba, who do want to call it your last problem? Why would the mother ask the daughter that when did you have sexual intercourse with your husband? Miss, hello. What is that? What's wrong with that? I'm another man, Kaboro. And the child will tell the mother. Lai ma pe iya won feran won ko feran ogo to mu aye. No no no, the mother just love that he don't love the glory. When it's offer it of fellow go to muaye. Bayo wu ko sumo to yo fudu re. Ogun era foju. Ben. Kini mo wi? Ogun era foju. Sha we affect. Kini mo wi sa? Ogun era foju. Olorun. Won iferan loju kan bo fa, won yi padi tutu bo ri sa. Oh, you won't read me, you. My head. My Benito, talk, I'm a fiori, you'll be segitari. My Benito, talk,
ni mo padi olugbala ninu ku age ju bi mo sonu si to da ororo sori to a pe lo to nipa ti mo bi ma ko bi mo be olodumare pe mo fe ri na ri ko gba mi laaye ile akoko mo be olodumare ngo ko fun mi ko je ri mi mere mere re moto gbogbo ti o fun mi nile to ni to mo oloju meji ni so ewa re fun mi gbogbo rere to se fun mi laaye mi ori kankan nbe oloju meji ti mo ntoju si nfi a je mi emi ma ko se nkankan o ṣugbọn labẹ ibanu jẹ ti mo bagun ori oke yi ẹni ba ri ami ṣe gbogbo ọgbẹ ti eniyan sa o gbogbo ọgbẹ ti eniyan sa iṣẹ rẹ ti eniyan sa ile ọmọ rẹ ti eniyan sa iṣẹ ranṣẹ rẹ ẹni tọrọ mi ni iṣẹ to wo ẹ máa wọnú ògbómọ ẹ máa pín ọ̀rọ̀ yìí káàkiri kọ́ fá káàkiri gbogbo make sure this program go viral tẹ́nìkan bá ti wo kó tó pin fẹ́lòmí watch it send it to somebody else ẹ sọ di sẹ ẹgbàbí mọ̀jẹ̀mú spread it ohun tí wọ́n sọ fún yín ni pé wọ́n máa kiri orí òkè kí láti máa súre fẹ́yìn ọmọ ìdìdí ọ̀rọ̀ I will go to mountains to bless all the children with confidence and I'm doing it lábẹ́ àkóso bẹ́ẹ̀ gbogbo ń tẹ́ ẹ máa ní bẹ́ẹ̀fì mọ̀ pé olúwa lọ́rọ̀ mi níṣẹ́ ẹ̀yin tẹ́ rí àmì ìṣe ọyẹ ẹgbẹ́ ẹrú dẹ̀ lọ́jọ́ yín pé ẹni bínú bá mú fóònù wa olúwa ní gba kọ́ọ̀lù àwọn mẹ́ta kan náà ti ń wò mí mú fóònù wa ṣẹ́ẹ̀sì wà ń bẹ̀ fóònù dà ó ń sùn ní yọmi wọ́n ń wò wá o yọmi ṣé kí n sọ pé gbogbo ìbéèrè tí sọ ń sọ̀rọ̀ ni ẹni bá rí àmì ṣe ẹnìkan ṣoṣo tó kù tó máa pàdé tó fi dákẹ́ ẹkún ṣoṣo ó yá lọ pàdé rẹ̀. ẹ̀yin alágọ̀dún àbẹ́yìn onísílẹ̀sílẹ̀ ẹ̀yin onípínlẹ̀ mẹ́sàn-án aleluya ẹbẹ́ sílẹ̀ bá mi ẹ̀ tí ẹ̀ kó pà wá tẹ́lẹ̀ aleluya ẹrú ti ń bá yín pé bọ́yá òjò a ní àhà tábà kẹ́sì ló máa ń wá ẹjọ́ adáhùn ilé ìlú hallo hello mo lẹ ti ń pè yí jamani lẹ ti ń pè wá orí òkè àánú sásá ọjọ́ ọlẹ́wà ìlàbẹ̀ báàmì aládé olùkí ẹ̀fẹ́ òkè ọba tó sílẹ̀kùn àánú fórí òkè láàrin gbogbo òkè tí atẹ́gùn fífẹ́ pánstálì wá bá mi ń bẹ̀ ní ya 2000 gbogbo ohun tó kù tó ní táyé ń bú ọlé lórí ọyá gbà pẹ̀lú ìtura ẹjẹ́ àgbà méjì sí káwa lọ bí kọ̀rọ̀kọ̀dọ̀ ètò ká lè lọ rí jẹ̀rẹ̀ sí 080-2424-1373 hello bó lẹ́yìn tí ń pè yí o fẹ́lẹ́lẹ̀ ń bàdàn ọ̀gára london america tó fẹ́ pè mí ọ wọlé kí lọ fẹ́ àṣẹ tó fẹ́ pánstálì wàá bá mi lábẹ́ igi lórí òkè ó pe ọkọ rẹ padà wọnú ògbó lọ ìwà àtọkọ rẹ ẹjọ́ yọjú sí mi níjọ́ sátọ̀dé láláṣẹ yọrí kẹ́ẹ̀tì débi aago mẹ́wàá kẹ́ẹ̀dágbére pódi sunday ẹ̀ tó dé hello mo lẹ ti ń pè wá yìí kaduna ṣé mo gbọ́ olùsásá kí lẹ fẹ́ ṣé àìríwá wo kété kété ń kaduna báyìí
All right. Se mo ni mu. Baba Kaduna se mo ni mu. Aba yin olu, e je nje lomi olu. Sorry mi case yen. O ti re mi. E muru kan ba be. Allô. Mo la yin tin pe yen je sugbo na ni. Jamni se ba ti pe mi le ka be lomi to leyin. Ogun aye re ti wole je ku olori eto ko wa to mi pe ka se pade mo le bi. Thank you. Everybody have his say. And then see o ti pade ti aye o fi guru e o ya lo pa. Ba mi mo wa gbagba fun gbogbo eyin ara lu ebo baba to gbagba fun mi taye mi fi dani. Hello. Hello. Mo la tin lo yi. Eko. Ki lo wa fe lowo Olorun. Ah lo fe. All right. En to fe nti e lo. Se wala. Hello mi ti o fe ha ti pe pada. Hello. Again, go. Hello. Mbola tin pe sa. Ani mbola tin pe mo tin lo. Eyin ara ga mi si apo bayi lo san yin. O fe so eyin European. Ki le fe? Oro we na ni, we ni. Oya domo ni le ni lu jamani. Amen. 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 O ni ba oja mo. Amen. Ogbe ti obirin sa o, mo je mu wo san. Amen. Ara jamani ya gbe lomi laye, e ja gba meji si mo nlo le. Won ti e je otutu, won ti tori laye bi. Afi bi iba bi suwa. E ma si are se. Ori yin ni buru. Sorry to ba ti ri eto iwo. Iwo na se ai kelo mi. I have to watch this program, make it viral. Te won eto je fara. Ori si ri se bo ni nbe lodo Isaiah ara awon omo to training nu. Nbo ti dagba koja ko mo interpret. Nba baba ti e tin soro lowo ti an tin ni son office mu ti ma poro re ti ba so. Hello sir. Hello. Ma pe pada ko mo ba te fi oju opo ile fun elomi lati fe lele yara America ti ora yi wa le o pe mo tin so fun on to se mo ba wa gbo mi ye pe pada leyin eto kani kankan ma pe le meji. Thank you. Oro mi pa ile ah iwo ni ilu fe lele si fi mi le awon kan be ti en wa nu ti en wa nu otutu nu ahamo ti en ti fagada godo de mo be dawon eleyin o pe wole ara fe lele o ma na lase yori. Hello. Mo lo tin lo. Eko, se wa ko lo pe le kan. Iwo ni ha le kan bi. Oya, o ro no si ni ki la fe bayi. O fe ko mu bon fita. Okay. Oya lo ma mu bon fita. Mi bon to vida da ni sa. Okay, sa se ori lo bere eh to ba ti Thomas is a very young man in Kagi Saja. Hello. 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 Ele is a son, Onji. And they do a wife. And you're cutting my basili. Rise up, everybody. Hello. London, Pilon Sele. Mi o daji o to ba ri aduro eyan to wa bi wa mo pe ke se mi nikan eni to ba daji le ni ti lai se simenti loruko Jesu oni daji. Amen. Yan ni pe gbogbo n to fe l'Olorun o se. Amen. Awon ti an ni koju omo ro agun ni an je ko mo mu mi won si ko won ara ka si fun. God bless you. Amen. Ayodele lati Texas,
yomi o pe dada boya testa lo pe boya texas america sa lo ma je sa ayo kilo pe na ayo de le loipe like na o wa ra private jet fun mi amen body body pe nu o pe mi ti ni awon kaka pe ye ki ni hello okay wa mara e ko da ni pe oya hold on ja gbara won in bo la tin pe mi se se mo lo pe le kan eh kilo ko re mo ni kilo fe mo fe so tun ba en ti kan ka bi ma pada da so go pele won ti gbe junto e fu pada fabiola nu sare anybody ali se ogo ni ba oni boji amen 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 fire ori bo fe visa anu ba fun o thank you je nbe yo kan si won lole ah en te ni ko jo yo maro e sin toda orun tin pa mi buru gan ye e ni fun yan ni nkan tutu bi yan lasi kan hello won lo mo la tin pe mi mo lo sun ikiri adigbangan ire alalubosa kile nfe eyin eyin obirin ti wa nlo fu oko yin lenu jo meta igan o o da pe e ti mo pa omo jagba wa ngoro e be ta be se se e be ba se ba yen ile oni mo daru tori po lo fu oko re ki oko re o do lo la ko do lowo oke mo amen nígbà tó bá lè da fọ́kọ rẹ yẹn tán òní máa rùn sí o lọ blú ọkọ rẹ ní kìsìn mẹ́ta bọ́ bá fi ó tètè lówó kọ wá gbára dúró lọ́ba tán ogun ẹ̀nu wálé fún dubai owó àwọn aráàbù ọwọ́ rẹ máa tẹ̀ ẹ́ ọ́ dẹ̀ jẹun bí ọba lórúkọ olúwa ayé òní ń yadí tí fún ọbí díráìfà jésù gbọdọ àwa amen ọ̀rọ̀ tó wà ń bí yóò náà nǹkan sọ ni hello mo ń lo máa ẹ̀rọ a máa kí mi ewé lẹ́yìn pé uk london ni mama mi ma uk hallelujah orí òkè anú lẹ́wà yín lábẹ́ bá mi aládé olú ojúdà wòlíì gidi tó kọ̀nfáàmù tí mo endorse gbà kí lẹ fẹ́ ẹ jẹ́ agbọ́n ntara ìlú èbò wí ẹ sá mọ̀ pé orí òkè wá ti gbọ́ international ẹ̀yin àtọkọ yín lálàkálà wọ́n tẹ̀lé yín láti nàìjíríà ni sorry nàìjíríà oríṣiríṣi ọwọ́ ni a máa fi tẹ̀lé ní tó bá fẹ́ ló lọ ẹni sùúrù kí lẹ ní ẹn ṣe kí lẹ ní ẹn ṣe sà wọ́n ń fi ẹnu ṣe kíni kí lẹ ní ẹn fẹnu ṣe wọ́n fẹ́nu kò yí lẹ́nu kẹ̀ àwọn kìíní yóò ní respect you gbogbo ẹni tí wọ́n fẹ́nu kò wọ́n àtọ́kọ̀ rẹ lẹ́nu wọ́n bá ti ẹ̀jẹ̀ nìkan ní ṣe bẹ́ẹ̀ni kejì àtàpù ẹ̀ lára ẹ̀ ewu tó ní ká máa fẹ́nu kàyín méjèèjì lẹ́nu lónìí gbogbo àwọn ẹni ìyà bí àgbọn bẹrẹ wọ́n dẹ̀ ní a mọ̀ wí pé ká wọ́n ṣe pé ṣé gbogbo ẹni tí ń lọ rèé fẹ́nu kó yàn lẹ́nu tí òjì ọgbádùn ṣe ká ṣàdúrà fún ẹni tí ń fẹ́nu kó ìwà àtọ́kọ rẹ lẹ́nu tí òjì ẹláyọ̀ ogún ọ̀run bẹ́ orí ọ̀sán rẹ̀ mo gbà kan sí eléyìí lẹ́yìn ètò olókùtà máa pè mí hello hello ẹni ìṣẹ̀ṣẹ̀ jí ni ń sùn mọ́ra nìkan láti cairo íjíbítì ogun íjíbítì ò ní borí rẹ ó dẹ̀ kórè wálé sam smith yọ̀dà fún ọ yóò ti dìbò ra àbọ́sẹ̀ kẹ́mi lisi gbogbo yín pátá ẹ̀rọ ẹ̀rọ palẹ̀ kúnlẹ̀ fún philadelphia ìrè ńlá tó máa fún ọ táyì láyà lólu a máa gbélé ẹ lọ́wọ́ ọ̀nà ìwúwa ni ẹ máa ṣe àrè máa ṣe àrè máa ṣe àrè ẹ̀rọ ọ̀rọ̀ ara jókòó náà ni kí lọ́ sẹlẹ̀ àní ẹ̀rọ a máa kí mi orí ètò láwà mbólẹ̀ wà àdírẹ́sì ilé ìpọ̀jù lẹ́tà rẹ̀ lọ bẹ́ẹ̀ni ó ti já èmi mọ́ já nítorí wọ́n bá fẹ́ sàn ni kò sọ lórí ètò yìí ẹ múrú ká gbọ́n bẹ́ẹ̀ èwo ni ẹkú sí olúwa bóun ní sẹ́ jẹun àárọ̀
Whatever you want, you just say it. Hello. Hello. Yami lati Russia. Ori oke anu lo wa yi. Oba to ko kiki ori oke idodo re. Loruko Jesu okiki re yo di ti agba. Hello. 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 Iyanu Oluwa from Chicago. Iwo na nwo mi lowo bayi ma pin pelu gbogbo awon ore re. Volume kan ma wa laipe yi. Awon ile oro yen ti lai bo lo ile ibo ni o wa salaye e. Gbogbo yin agori wole mo fe ni wakati kan ti mo fi sure fun yin gbogbo yin loru eyin. Eyin o me didi oro lati lu ibo. Hello. Ile baba mi mo ku wa. Oko je nti eyan le wa fo ton bi mo wa. Lo ma ja fo juna. Koda isaya gan o to be. Mo je lati se. Hello, Johnny. Hello, mommy. Mo la tin pe. Eh, mama gesta, orile de wonu, selegbe Abuja. UK, ani mi o ma UK London ni mama. Ah, daddy ba se pa la wa pa. Oda, era yo di fun mi njo mi. Ke ba yi lati do e fun mi dada. Eh, mi o mama. Ye ti di. Marika, ori o ni buru San Smith ba awon omo mi, omo mi. Hello. Ye ti di o lo lo. Ogun aye omo re o pora. Amen. Hello. Hello. Ele naga. Oya ndi mo lo, mo lo, mo lo, mo lo, mo lo. Alo ko fe lowo nu yin ko so pe ami. Amen. Yo mi o wa gba phone leyin eyo kan kan je raye si Nigeria, mo ti se ilu Ebo. Hello. Hello mama. Ero ama ki mi mo le tin pe. Lati ki le fe sa. E fe kini? Ah, egbe madam lewa, ohun yin o jagara. Thank you. Oruko Jesu. Olorun to sanu afoju to fi n pa oloju meji lerin. Awon elesin o le ri nkan ti mo se to da fi bi mba kusi. Be awon ke han da mi certificate ijoba orun mi o le si lowo won. Je nda ni elu won kan mi sanu e. Je nda lu. Anberu. Hello. Etu pada wallahi won rin si mi lo se tabi kan rin mi si ikanu mejeji lo godo je se ke se ma je tin gbon ki fun pali meta tori eyin ara si london e mo like ti lo se fe london le wa uk ani mi o mo uk london ni mo wo mo london e se se nsoro e fi mi lorun le jari se mo de be ri ni oruko jesu amen. Mama yi tata ni role iyawo osan lati ewa anu la to fi ra odidi ilu nibi to wa yen ko gbale aye mo lo oro aya se point of contact fun gbogbo awon mo mi tin be kakiri agbaye ti won woju olohun fun ran lowo kakeji ran lowo bi aye won gbogbo aye da si a program mi bi aye fi n so pe ireti wa eni ti yo sanu yin lẹ́yìn àdúrà ángẹ́lì pè mí gbèdìdì fún mi. Ọ̀yá èmi ò mọ ìdìdì ọ̀rọ̀ ní ti ẹ̀wọ̀n bóyá ń padà wá sí padà báyìí sọ̀rọ̀ lálẹ́ sáà àìrọ̀ ẹ̀yìn ti ẹ̀kùn ọ̀dà ẹni bá rí àmì ìṣe ẹjọ́ torí ọlọ́run ẹjọ́ fún káàkiri ayé. Share this word as you are watching it. Ẹjọ́ fún ká gan. Ṣé ẹ máa tún àwọn ayé àwọn èèyàn ṣe púpọ̀ àgbègbè wọn dìde. Gbogbo ẹ̀yin tí ọgbẹ́ bá láti di ẹnu tílẹ̀kùn àánú tì mọ́ yín níwájú olóore àánú fọ̀rọ̀ rí ọ̀rọ̀. Ẹ lọ ọmọ iná yìí ó bá wù ú. Ẹ ṣe tẹ́ ẹ wò wá lórí òkè àánú
sasa ojo labe ba mi alade olu eni mo ni ba mi o gbadura fun yin se si wa nbe baba alade olu da e wa gbadura fa awon mo yin kakiri agbaye awon mo tin ba call yin le kan kan eyin le ke ma da won le sugbon mo gbadura da ba mi la baba ko gbo wole mi lori taye mi si mu yes re baba yin ni baba yin e wo bi Sam Smith o pe gbo awon group e ATP Bosse, Fasila, Jamila, Damola, Anifa, Seki, Obeda, Taju, Suraju, Abdullahi, Abibullahi, Toib, Taurid, Nurdin, Muidin, Kasali, Gbogbo eyin ti e nwo mi patapata e se agolo se ri oro baba e ori e bale omo yi nkan ni o awon le confirm gan o Olorun Olorun angel awon le bolo mi ko báà ni ẹgbà ẹsùn rẹ fún ọmọ yín káàkiri àgbà aláyé wọn ń wò yín kétékété lamẹríkà ní london káàkiri ayé. gbogbo ẹyin tẹ́ ń wò wá níbi yòówù tẹ́ ẹ wà ẹyin tẹ́ wà nàìjíríà àti ẹyin tẹ́ wà ní gbogbo ayé káàkiri májẹ̀mú àánú yóò fọ̀nfọ̀n yín. èyí tó dàbí ìṣòro yẹn ó yọrí sáyọ̀ àní gbogbo tó ń koronú ayé yín báyìí tí ọ̀jẹ̀ náà yín ó dùn àṣẹ tó ń fi májẹ̀mú àánú ṣiṣẹ́ bí ìyọ́ tí máa ń mú ọbẹ̀ dùn àṣẹ tó ń fi májẹ̀mú àánú ṣiṣẹ́ ọ̀dà àpàmáyé yín ìkorò yẹn ti adùn inú yẹn ọmọ dùn olóore yẹn ọmọ pọ̀ sí gbogbo ẹ̀ tí àwọn ẹlẹ́mìí òkùnkùn ń dàra àwọn ọmọ pàṣẹ iná ẹ̀mí mímọ́ kó jà fún yín ipá òkùnkùn lórí gbogbo yín kó dasán ìmísí ẹ̀mí mímọ́ àti agbọ́lọ́ ti ràn lọ́wọ́ láti gba jésù kristo ní olúwa tó lùgbàlà kó wà lóyún lọ abáta bí ìsinmi ilé àṣẹ àti agbára jésù kristo kó wà lóyún lọ kọ́lọ̀ yóò dì ìyá ni ká máa dúpẹ́ ajọ̀dé ìjọba ọlọ́run jésù kristo dá wa. wọ́n fẹ́ nọ́mbà ìbá fún wọn nọ́mbà yín ṣé ẹ̀mọ́ nọ́mbà yín lórí ọyẹ bá fún. 08 0 0 3 7 1 3 7 1 7 W 2 7 2 2 7 2 7 2 7 2 7 2 7 2 7 2 7 2 7 2 7 2 7 2 7 2 7 2 7 2 7 2 7 2 7 2 7 2 7 2 7 2 7 2 7 2 7 2 7 2 7 2 7 2 7 2 7 2 7 2 7 2 7 2 7 2 7 2 7 2 7 2 7 2 7 2 7 2 7 2 7 2 7 2 7 2 7 2 7 2 7 2 7 2 7 2 7 2 7 2 7 2 7 2 7 2 7 2 7 2 7 2 7 2 7 2 7 2 7 2 7 2 7 2 7 2 7 2 7 2 7 2 7 2 7 2 7 2 7 2 7 2 7 2 7 2 7 2 7 2 7 2 7 2 7 2 7 2 7 2 7 2 7 2 7 2 7 2 7 2 7 2 7 2 7 2 7 2 7